pé àwọn kó tó ń sọ yìí ṣé ó kì í bí nípa àwọn ayé ń gbó ẹ ṣó ò rí páwọn yìí máa sọ pé sí gẹ́ ìgbádùn ṣá wẹ́rẹ́ ẹ̀ wà ní tí ìdùnnú kò wà ní pàtó ibi tó ṣùgbọ́n owó dé gan olóní léèsì léèsì ilé tó bá dẹ̀ lọ patí ìkísà ló máa wọ̀ lọ níbi ìjọjọ́ bíi dáàtì ní tó ti wọ ọ̀ tó ti ṣá ló máa wọ̀ lọ àlóyè tó bó fẹ́ múra lọ patí ni you think you are normal not normal. Àwa ti gbà lórí social media ó ga jù wá lọ torí bíbélì sọ pé nígbà tí wọ́n bá rẹra rẹ sílẹ̀ èmi ò sì gbé ọ̀gá mi ò mọ̀ gà mi ò mọ̀ gà mo ń gbé ọlọ́run gbogbo mo ṣe gbé dánlóòbẹ tó ní yẹwà fún mi ayé ò dá ikú ń dédé dẹkù lóbìnrin tún mi ló wà nàgbà ní sọ jùlọ ẹlọ alóṣèlú ẹmọ aṣọ tí yìí ò fi jó ẹlẹnu kékeré yìí kò sẹni tó lè sọrọ sí olùfẹdùn ní mínítì social media ṣé o rí páwọn tí o sì fracas line ẹ pé wọn ń jẹmọ láwọn lọwọ ní monetization ìpè tó ń ṣẹlẹ̀ fẹ́ẹ́ fi dominate ìwọ ní saidi shitu owó àwọn àfa kan akẹ́kọ̀ọ́ gba góòdù bù ọ̀sẹ̀ kan ló fi bù kí nìkan tó ń pé kó má dà kódà ó tún dé fìlà bíi tiẹ̀ wá àwọn àfa ó máa bú àbúrò bù ó rí pé mùsùlùmí kankan ò dé lọ ilé tó ṣe yẹ kó mọ̀ pé ọ̀rọ̀ ti sú ara yóò ti sú ọ gbogbo ayé mùsùlùmí wẹ̀yẹ saidi ó bú àfa kan ló pé wọ́n dẹ́ lọ o máa ń play show téèyàn bá ti ṣe kọjá ibi tó yá o lè dé mo bẹ̀rù olè ẹ o rò pé màá gbọ́ pé wà ní anand màmá kó káṣù wà ní ìyẹn kó káṣù wà ní ìjẹun fún nǹkan nípa dàpá o lè ní ẹ o aro lè jíjá náà ni o ń play show ìṣò which against the metal law wà tó máa gbé voice sí lábẹ́ o ní wọ́n ní kí ló tó fi ń play voice tiẹ̀ sí lábẹ́ olóòfẹ́ kan gbé show ẹ o dẹ̀ ń gbé show níṣò ó lé ẹ ò ní pàtó o ọjájú òye ni wọn mọ yìí o tí pẹ̀rù ò ní o adigunja ilé ó lè kí ni facebook sọ nípa copyright bóyá o mọ it's robbery iṣẹ́ àwọn oníṣẹ́ ẹjọ́ náà ẹjọ́ ká gbọ́ wọn lè ẹjọ́ wàá máa play wàá ní pé kó o fẹ́ kọ́ gbé tọ́dù ẹ ó ní ṣe oríire ó máa ráre bó ṣe díṣe oníṣẹ́ ogún ojú wọn ni bí ní láti play òṣèré oníṣò kí n tó analyze ẹ you a dullard you don't have brain wàá mú iṣẹ́ oníṣẹ́ wà á gbé o dẹ̀ fẹ́ kán gbé tiẹ̀ o rí kó ti fi hàn ògbójú òye o lè ní plagiarism o lè ní copyright stealing people o ń jalè o pa àwọn yẹn lọ́tẹ̀ o dẹ̀ ń play show wọn you can't be a speaker you're not a speaker because you don't have any brain you rely on your enemy's show are you not ashamed o tún wá ti ṣe lórí gbogbo ìpè tó máa ń ṣe pátápátá ní agbára ìgbéwọ̀ ní agbára àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní orí àwọn tó ń tẹ̀lé ẹlẹ́yìn orí àwọn tó wà nílé ẹ̀ ló ń lọ oní rísìn ó ní gbogbo ẹni tó bá ti ń gbọ́ wa ó ní wọn lè ṣoríire ó dẹ̀ ń play show wa wọn ń gbọ́ ẹ wò túmọ̀ yorùbá yìí ń jẹ́ rò débẹ̀ ó ló lórí burúkú làwọn tó bá lọ wò wá tó bá lọ gbọ́ wa ó dẹ̀ ń gbé show wa wọn ń gbọ́ wa ìpè ti jà afẹ́ ajẹmọ́ àfẹ́ ayọ́ o láwọn wo ló ń gbọ́ wa orí ta bá ti ń ṣe ṣọ́pẹ́ tó bá lọ wà ó ní wọn ò ní ṣoríire wọn ní ṣe kínní kan àwa ní ẹgbọ́n tẹ́sà bọ́ọ̀lù yín ni ẹgbọ́n tí dọ̀kasù máa ń bi ní agbára ọlọ́run gbogbo tó tẹ̀lé máa rárẹ̀ gbogbo ìpè tó ń ṣe pé tó bá ń gbọ́ wa yẹn ní àfàtì tó bá ti ń plé wa tó ń gbọ́ fọ́ọ̀sì àwọn ń gbọ́ ìwọ náà ń gbọ́ wa orí pé pínà tìjẹ́ ti abájọ́ tó fi ní lọ síwájú abájọ́ tó fi ń talé olómi ó ní ẹ má lọ wò wá mọ́ ó ní ẹ tó bá ń wò wọ́n kó wọ́n ní ṣoríire ó dẹ̀ ń play voice wa wọ́n dẹ̀ ń gbọ́ is this guy normal ṣé kò fẹ́ ní àgànlélé are you normal for real àwọn ọ̀gá ẹ tẹ́sẹ̀ ń dùn ṣé wọ́n lo ṣó oníṣòwò ṣe ṣó ó dẹ̀ lọ́gàá ní ọ̀gá inú ayé akẹ́kọ̀ọ́ àwọn ọ̀tẹ́ẹ̀lì ń lò bíkọ́ sọ̀rọ̀ ti tán lẹ́nu ẹ ọ̀rọ̀ ẹ̀ ta àwọn tó ní kọ́ máa gbọ̀ ó dẹ̀ ń plé ẹ̀ fáwọn tó ń tẹ̀lé igun yẹn orí wọn ló wà àfi tó ń bá gbọ́ fọ́ọ̀sì wa lóko
o ma se esin to lapere to ma rin wo woja to ma borale lori live chat lati adegboye galawa lati adegboye galawa lati adegboye galawa ko si abi amo to le fi toro ko si won ri ori elu ori egba potikiti idimu efun ngba to fe yawo meka won mo efole je no so dudu jo ba nigeria mo efole nta lo dudu ade bo le wa ade bo fe how much this is not punch ma o ma ko start news gba si baba won won lo fe obirin ajeji won se lo chale Il n'y a pas de problème. Scandal. Qu'est-ce que c'est magistrate court? Let's La Tilawa. 2024 février. Langrabi. Il y a quand on va goûter ou l'on tacle. Et bien, c'est que vous formez, vous ne pouvez pas tellement. Vous ne pouvez pas tellement. Et vous ne pouvez Il vous gagne, il y a tout cela. T'es pas la pine, le roi lisez. Boubou, il continue lisez. Qui? Ni Agbara. Malika, ton babi chiche. Yo, sokale sur les yata. Réalité, tu lis. Comment on parle? Quel est-ce que c'est? Il bon, il peut. Il vous gagne, il s'est pas. Lisez pas où tu dis. On est bon, moi. Comment tu dis, yo? On est bon, yo. On m'a dit que c'était l'homme. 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 On m'a ko to wa sun facebook gbogbo eko ni sun sa wa sun oro yen lo wa se mo se to yin abraham ile alago gbogbo eko ni sun ta lo gbe wa se fracas igba to ba saidi ba logunja oko fetia shami epe ye nbe lori e o fi ye isogun wo o se ma se won won to ma fi ko ni vdm igba to gbe mara titi wonu yin boys e won ni o de lo n to se nkan ni fofun won ni ko de lo O tun so nkan kan. O ni to ba mu na Hollywood kan pe ore ni won agba. Ido le bi lo wa won lawo pe kini tun mi. Da se pe won so re won lo nti ra won, won nti re. Mo ri officer ibo dayo lana. To pe mi ati dayo ajo se kini lori TikTok. Mi se ma ko ma wa fun re mi suru tu na. O se se ma wa fun yen na ni o. Jo fun craft ni dele na fun mi gift na. Kini le ton so pe kini kan kon ma sa fini ta se pe awon Hollywood imi lo awon mo bo ti emi se ayi gbe iwo lo nti ra e mo won bo se ton le savoir rien ton le fifi ale iwo lo nti ra e mo won awon dadi yen kakod iwo lo ko si itiju wa iwe nti won loju e to ba ti fe nikan le secretary e dis lover yo mo won mora ti sepeteri na ba nse bi ti won ni sumo ta do fe boni gare omi ti wa tan leyin ike ko se to fe be nse boni ga odola uruko lo nso o ma je kan sa fun yan gbogbo igba ti yen je beta to lo pati awon Hollywood lera to bo ma pe si film nge won invite lo si film owo fola todo san mi lo wa village e lo wa lo ni nsin Ibrahim Shatta but can you bring the virele omo yen si lo bi ti e wan jade idin yen wan tobi oyen yen wan tobi wo wa dabe ege lege ma yi la wan lo baje abi e se yawo bala wa ni la wan ti e se
àwọn tó ń gbìjẹ́ lọ́kùnrin lóbìnrin wọ́n mọ̀ pé nǹkan ti balà wá lóòótọ́. Àwọn gan sọ fún ẹwò gbọ́ ni àwọn spíkà tó lóko tira lórí facebook wípé àwọn wá disappointed pé gbogbo ẹni báyìí ló máa bájà lọ́mọ ó ti sún gbogbo wọn kò sẹ́ tó ń jáde àwòrán tó ń jà in the history of fracas àwọn ní break òwèrè gan ní break. Tó o bá lówó tó bá lóògùn tí ìjà bá pọ̀ jù owó ò ní yọ lára rẹ̀ tó bá lóògùn kò ní yọ lára rẹ̀ o ò lè mọjọ́ òbí ẹ̀ o mọ wàásù wọn bí ẹ̀ torí wẹ́rẹ́ ló bí ọlọ́mọ ṣé yẹ kó di fi pílẹ́ tí yóò wọṣọ tó yà ní fọ́ tó ọmọ yóò kálá o yẹ́ yóò wọṣọ sẹ́ ẹ̀. Ẹ rí mú ìyá yẹn ni àfi bí mú làkọ̀ sẹ́. Èmi náà wí bẹ́ẹ̀ kó nínú òjò ni wàásù yẹ máa sọ ni máa dá lọ́mbà gébórí. Gbọ́ wẹ́rẹ́ ló bí mi lọ́mọ ìyá mi ni yóò ní kó fi ajẹ́ ìyá yẹn wá wo fọ́tò yẹn tó ń ṣẹlẹ̀ yàtọ̀ lórí social media. Lizzy ò ní estate kódà ilé tó ní owó ní lẹ́pẹ̀ kì í ṣe ní Lekki ló wà. Kò pé a fi plot olówó tó gánú ayé ṣé yẹ kó máa sọ wípé àbábọ́ bá wọ́n ti mọ blọ́ọ̀kì wọ́n ti fi omi wẹ́ẹ̀tì blọ́ọ̀kì fún ìtọ́ ẹgbọ́nà ṣé àwọn tó bá ní mental problem kí wọ́n pa wọn ni ẹjọ́ ṣé kò sí àbúrò ìyá Lizzy Abẹ́gbẹ́ ṣé lè bá wa bọ́mọ ìlọsí yàgbà pọ̀ sí ọmọ yẹn ti síkì o Lizzy ti síkì o woro ẹni tó bá ṣe ṣó ẹnìkan ní pé kó mú owó wá kó kún lọ fún mẹta how do that sound to your ears and you say you are educated ṣé mẹta dá jẹ nigerian police tan bribe ṣebó ló smart tó bá ti ṣe ṣó kan wọn wá gbé pamọ wọn lọ gbọdọ bribe àwọn kan tó fi sílẹ wọn wà fún wọn lówó pé kó lọ fún mẹta ó dẹ parọ parọ dẹ báyé ara ẹ jẹ torí àsọdọ class captain gani class captain tó ga nínú ayé nínú owó wá gbogbo àwọn tó jà fún ẹ àwọn balóòdà àwọn ìṣèlú àwọn tó jà fún ẹ pátápátá fẹ àfẹwé kò sẹ tó fẹ bẹẹ ṣe màmá ẹdà tí wọn pè lisi yẹn abana níyàwó kó má bàa tèmi gẹ orin tiẹ lọtọ àwọn náà rò pé tí ó parí ni wọn mọ pé tèmi náà fi yẹra nù bó ṣe ń fi gbogbo wọn ṣe ni mo fẹ kọ́ máa dàgẹ́ lọ fọ́dún mẹ́ bí sí tiẹ̀ káàtó bẹ́ẹ̀ dọdún márùn ó rà kó o lo ogun fún ni pé bí sí ìpẹ́ tó yẹn ó lo ogun fún ni ogun bàjẹ́ ni ó dẹ̀ débi sí mọ́lẹ̀ fún 5 years tàlùkù ti kọ́lé tú ẹ tàlùkù wọ̀lú ragọ́ọ̀dì fún 5 years orí ọmọ nǹkan gbàbọ̀ ó yẹ kó rí ẹ̀ gbàbọ̀dì torí tẹ́ mọ́ ẹ̀dá bá ti lè ṣe pé ìdúró yẹ máa ń gbàbọ̀dì ó rí ẹ̀ gbàbọ̀dì gan ọdún márùn-ún ọdún márùn-ún náà ló fi mú pọ́sàpọ́ndà náà gbogbo àtàtà pàrọ̀ àrímọ́ àṣọ̀dúrẹ́ ló wà.